Lórúkọ mi àti gbogbo àjọ ọlọ́mọọba nílẹ̀ yìí àti lókè òkun, a kí ọba Hakeem Ọ̀wádé Abímbọ́lá tí wọ́n jẹ́ Aláàfin tuntun ní ìlú Ọ̀yọ́ wípé ẹ kú ayẹyẹ ìgbádé yín o. A kí yín káàbọ̀ sí orí àpèrè àwọn bàbá yín. Ìrìn àjò náà Olódùmarè yóò fi rọ̀ yín lọ́rùn. Gbogbo ń tẹ́ nílò láti tukọ̀ ìlú Ọ̀yọ́ dé ibi rere, Olódùmarè yóò pèsè rẹ̀ fún yín nírọ̀rùn. Àsìkò tí ẹ wá dé orí ìtẹ́ náà, Olódùmarè yóò fi rọ̀ tẹrútọmọ nílùú Ọ̀yọ́, yóò fi rọ̀ wọ́n lọ́rùn. Eku nílùú Ọ̀yọ́ yóò ké bí eku o. Ẹja nílùú Ọ̀yọ́ yóò ké bí ẹja. Ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn nílùú Ọ̀yọ́ wọ́n fọhùn bí ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn. Ìgbà yín yóò tùbà yóò tùṣẹ́ o. Orí ìyá yóò bá yín rin ìrìn àjò náà. Orí bàbá yín yóò bá yín rin ìrìn àjò náà. Olódùmarè ọba tó dá yín tó yàn yín sórí ipò náà yóò bá yín rin ìrìn àjò náà. Àwọn aláṣekù ó bá yín rin ìrìn àjò náà. Gbogbo ọgbọ́n, ìmọ̀, òye tẹ́ nílò láti tukọ̀ gẹ́gẹ́ bí ọba, Olódùmarè yóò fi ọgbọ́n òun yóò fi bùn yín o. Lágbára lọ́wọ́ Olódùmarè, lágbára lọ́wọ́ Ọ̀fà, ìlú Ọ̀yọ́ àti gbogbo agbègbè rẹ̀, wọn ò ní kábàámọ̀ pé ẹ jọba sí ìlú Ọ̀yọ́. Nígbà tí Ifá wí ó ní ìka sára sára àwọ̀ ọba ló dífá fún ọba. Ọba ń sunkún pápá òun ọ̀káyé. Ifá wí apá ọba ní ọ̀ka o. Àyàmọ́ tó ka ọba káwọ́, apá ọba ní ọ̀ka. Lágbára lọ́wọ́ Olódùmarè, lágbára lọ́wọ́ Ọ̀fà, gbogbo ń tẹ́ mọ̀ dáwọ́lé láti mú ìlú Ọ̀yọ́ tẹ̀síwájú, Olódùmarè yóò fi agbára yín ká gbogbo ń tẹ́ ẹ bá ń dáwọ́lé o. Ẹ ní kábàámọ̀, ẹ ní nìkan dá sí o. Mo fi àsìkò yìí sí ẹ làbọrú, ẹ làbọyè, ẹ làmúyìnbọ ṣíṣẹ́ o.